ogun mà ti bẹ̀rẹ̀ láàrin Fọlá Tinubu àti Lizzy Anjorin. ìgbẹnután ìjà ńlá rèé o. wàhálà ńlá mà ti bẹ̀rẹ̀ báyìí láàrin ìyáálé àti ìyàwó yìí. nígbà kan rí ẹ̀yin èèyàn wa, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan báwo ṣe máa mú wá fún yín bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Fọlá Tinubu èyí tí gbogbo wa mọ̀ sí ìyáálé Lizzy ní ìgbà kan rí àti Lizzy Anjorin fúnra rẹ̀. èyí mà lé ńlẹ̀ o ẹ̀yin èèyàn wa. ìjà ńlá rèé, wàhálà ńlá rèé, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ wo fídíò wa nìyí, ẹ tẹ subscribe button fún àǹfààní láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. ẹ̀yin èèyàn wa, ìjà mà tún ti bẹ̀rẹ̀ láàrin Fọlá Tinubu àti Lizzy Anjorin nítorí láti ọjọ́ yìí èyí tí Lizzy Anjorin ti ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń ṣe àwọn ìpè ribiribi fún Fọlá Tinubu àti àwọn ọmọ rẹ̀. gbogbo yín lẹ ṣáà mọ̀ wípé Fọlá ò jáde láti fèsì, bẹ́ẹ̀ ni kò sọ ọ̀rọ̀ kankan. ṣùgbọ́n ní báyìí o ẹ̀yin èèyàn wa, Fọlá mà ti jáde o láti wá fún Lizzy Anjorin ní èsì ọ̀rọ̀ rẹ̀. ó ti wá dàbí ẹni wípé Fọlá ò lè gba nǹkan tí Lizzy Anjorin ṣe mọ́ ara mọ́ o, kò mà lè dákẹ́. ẹ̀yin èèyàn wa, Fọlá bínú jáde sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. ó ní wípé ṣèbí Lizzy Anjorin ló gba ọkọ òun, ọkọ sì ti wà ní ọ̀dọ̀ rẹ̀, wípé kí nìdí tí ó ṣe ń pariwo orúkọ òun. ṣèbí òun ti fi òun àti ọkọ náà sílẹ̀ kí wọ́n máa bá eré ìfẹ́ wọn lọ, kí wọ́n máa ṣe bó ṣe wù wọ́n lọ, òun ò sì wẹ̀yìn wò wọ́n mọ́. èwo wá nìdí tó ṣe ń pariwo orúkọ òun tó ń gbógun ti gbogbo àwọn olólùfẹ́ òun pátápátá. ẹ̀yin èèyàn wa, Fọlá mà bínú sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ o. ó ní wípé kí Lizzy Anjorin àti ọkọ rẹ̀ wípé kí wọ́n move on o, torí òun ò ráyè tí wọ́n mọ́ rárá àti rárá o. kò sí nǹkan kan tó kàn òun pẹ̀lú ohun tí ó bá wù kí ó máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wọn tàbí nínú ìdílé wọn, wípé kán kọjú mọ́ ayé wọn o, kán má ṣe dá orúkọ òun mọ́. ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ìgbẹ́nu tán o, nítorí Fọlá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. ó ní wípé ní àyè ara ti tòun, òun ṣe dáadáa bó ṣe wù òun dá ṣe bó ṣe wù òun lè dá jẹun, òun lè dá bọ́ àwọn ọmọ òun, wípé fún nídìí èyí òun ní nǹkan kan láti ṣe pẹ̀lú ọkọ Lizzy mọ́, wípé kán kọjú sí ara wọn, kí wọ́n máa bá ayé wọn lọ, kí wọ́n má ṣe dá orúkọ òun sí nǹkan kan tí ò bá àwù kó ṣẹlẹ̀ nínú ilé wọn mọ́, kí wọ́n má sì ṣe ṣẹ́ ìpè fún òun àti àwọn olólùfẹ́ òun èyí tí ó ń ràn òun lọ́wọ́. ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ rò wípé Lizzy Anjorin ò fèsì sí ọ̀rọ̀ yìí tí Fọlá Tinubu jáde láti wá sọ yìí, tàbí ẹ rò wípé Lizzy Anjorin yóò kàn fojú fo ọ̀rọ̀ yìí? nítorí gbogbo wa la mọ̀ wípé kì í gbọ́ kì í gbà ó mà ní Lizzy Anjorin o. kò sí nǹkan kan tí ẹnikẹ́ni lè sọ fún tí yóò gbọ́. ó di dandan kó fèsì ní o. tó ẹ̀yin èèyàn wa, bó ṣe jẹ́ láti mú wá fún yín o. tó bá tún ní bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin àti Fọlá, a ó tún máa mú wá sétí ìgbọ́ yín. tó bá rí bákan náà, ó tún di ọjọ́ mìíràn, ọjọ́ ire. ó dàbọ̀.